ọ̀kan pàtàkì lára àwọn olórin fújì lórílẹ̀‐èdè yìí tó ń rọ́wọ́ mú dáadáa ní ìlú Houston lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn Àlà Ambassador Akeem Alamu Adéwálé, ẹni táwọn tiẹ̀ túmọ̀ sí Ògo Àlàmú, ó mà ti tú àṣírí lórí dùgbẹ̀dùgbẹ̀ àti àmì wò tó mèéwò láàrin ọdún 2018 sí ọdún 2019 nígbà tí àìsàn ọlọ́dúnkà àti oṣù díẹ̀ tó dá gúnlẹ̀ débi pé kò lè dá rìn, kò lè dá sùn, kò sì lè dá jókòó mọ́, èyí tó kù díẹ̀ kó rán lọ sọ́run alákejì. Nínú àwọn onífújì lórílẹ̀‐èdè yìí, ọ̀kan pàtàkì ni Akeem Alamu Adéwálé. Kódà ó ti fi ìgbà kan ṣe akọ̀wé fún ẹgbẹ́ àwọn onífújì ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Fuji Musician Association of Nigeria Lagos State Branch, tó sì ti kọ̀rọ̀kọrin láwọn orílẹ̀‐èdè bíi Norway, Canada, London àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lọ́dún 2016, ìyẹn oṣù kẹjọ ọdún 2016, ẹni Ògo Àlàmú mà kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì jẹ́ pé ìlú Amẹ́ríkà ló wà níbi tó wà látìgbà náà títí di àsìkò yìí. Nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú tẹlifíṣàn Yorùbá Tòótọ́, Akeem Alamu Adéwálé, ìyẹn Ògo Àlàmú, ó jẹ́ kó di mímọ̀ wípé kéèyàn kó tó rìdí jókòó ní ìlú Amẹ́ríkà kì í ṣe kékeré. Ó ní tóun ojú òun rí kóun tó rí ilé tóun yóò máa gbé l'Amẹ́ríkà ní ọdún 2016 tóun débẹ̀. Ó ní kì í ṣe kèrèmí o. Ó nígbà tóun tún wá rìdí jókòó tán ni àdánwò máa tó dé lọ́dún 2018 nígbà tí àìsàn burúkú tó kọlù òun tóun ò lè dá jókòó, òun ò lè dá sùn, òun ò lè dá dọ̀bálẹ̀, òun ò lè dá bẹ̀rẹ̀, tó sì ní òun ò tiẹ̀ mọ̀ pé òun ò ní kú lórí àìsàn burúkú náà. Ṣùgbọ́n tó ní ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ìyàwó alálùbáríkà tọ́lọ́run fún òun, àwọn ni ò jẹ́ kí ẹ̀mí òun kó bọ́ sọnù. Ǹjẹ́ kí wá ló ń ṣẹlẹ̀ sí Ògo Àlàmú báyìí? Ọkùnrin náà jẹ́ kó di mọ̀ pé aburú àti àdánwò náà ti di àfisẹ́yìn tẹ́gùn fi ṣọ́ o. Ó ní báyìí Ògo òun ti gbéra padà ní ìlú Houston lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ó ní nítorí pé òun ṣe dáadáa, ṣùgbọ́n tó jẹ́ kó di mọ̀ pé ìlú Amẹ́ríkà ò dàbí Nàìjíríà táwọn tí ń rí òde eré gbà lọ́sọ̀ọ̀sẹ̀. Ó ní ẹ̀kọ́ kan làwọn rí eré gbà gẹ́gẹ́ bí onífújì l'Amẹ́ríkà. Ó ní àwọn tẹpámọ́ṣẹ́ míì ni nítorí pé ọ̀pọ̀lọpọ̀ owó lèèyàn san l'Amẹ́ríkà, bíi kéèyàn san owó iná, owó omi, owó gáàsì, owó àjọ adójútòfò ìnṣọ́ránsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó jẹ́ kó di mọ̀ pé láìpẹ́ yìí ẹni tuntun yóò dé o, tóun yóò gba tuntun, òun yóò gbé tuntun jáde lágboolé fújì láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé Ògo Àlàmú ó ti gbéra padà o ní ìlú Houston lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àti pé káwọn olólùfẹ́ òun kan máa retí nǹkan tuntun láìpẹ́ láì jìnnà.